Okolo mere niye. Ome niye ajo wa sabayi. Ala kokon oni ya baru. Biru ore mi njebe. Da da bubu to da ni njebe. Elekeji oni ya kabir. Aw ya kabir. Olorun to tobi. Ore to tobi. Nínú ẹni tọ́nà ó ṣe fún lọ́dún èmi rí ọwà ń bẹ̀. Ìyá Gafur, olẹ́lẹ́kẹta, ọba tí forí jìyàn tí kẹ́yàn. Ẹlẹ́kẹrin, wá ni Ìyá Bashir, ọba tí fún yẹn ní ìwé ìdùnná. A wà tẹ́wọ́ sọ́nà. Aṣọ fún Anjọ́nà rí pé Ìyá Bárù yẹn 202 lọ máa jẹ́. Tá a bá gbàgbé àmọ́ a pọ̀ bá a ṣe mẹ́wàá ó ti ju 202 lọ. Kì ló jẹ́ pé kìí ṣe ya dàdí ìkọ̀kan láàṣe ètò a bá ṣe kọ́nà wọn gbà fún wa bẹ́ẹ̀. Gábásì la kọjú sí yìí wá béèrè lọ́wọ́ ọlọ́run ya bárù ọba tí ì sóore fún ni ó lọba olóore ó lọba tí ì sóore. Ọba tí gbọ́n sábà bí ire dìde. Ọba tí mú èèyàn dáàyè ore. Ọba tí mú sí èèyàn dire. Ọba tí mú mi èèyàn yàre. Ọba tí mú gbèsè ayé èèyàn dire. Ọba tó kí gbogbo nǹkan rẹ̀ ire ni kìí sọba oníbi. Àwọn afi ókọ rẹ̀ yẹn bẹ́ẹ́ ìbẹ́nu àsìmáwòlọ́rẹ̀ ó sì rẹ̀ àfi bẹ́ẹ́. Ọlọ́run mú sàṣọre káyẹ̀ nìkan. Amina. Gbogbo tí ń jó ore tí ń ṣe fún àwọn ọmọdé wọ́n bàjẹ́ ọ̀kẹ́. Amina. Ètò àti ń bẹ̀bẹ̀ rẹ̀ mú sàyọ̀dá fún aníwájú. Amina. Gbogbo aká ní yá bárù. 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 Ọlọ́run. Àfidéédé àsìkò yìí àfi bì ọ́. Afagbára rẹ bì ọ́. Afa ìpín méjì rẹ bì ọ́. Afa ìlórogún rẹ bì ọ́. Gbogbo tó o ti ṣe mú oore fẹ́ni kọ̀ọ̀kan wa tí mo wá ń lò mọ́jọ wọ́ bàjẹ́ ọ̀kan. Mọ́jà wọn ni ìbàjẹ́ ọ̀rá yẹ ń bẹ́ o. Àfi bí o ṣe tú àtagbára rẹ bì ọ́ mọ́sà sáánú ẹnì kọ̀ọ̀kan. Ọlá gbogbo àwọn ẹni ọlọ́run. Dákùn ṣe ámínà lẹ́ẹ̀kẹ́nà. Ẹlẹ́ẹ̀kejì ni Ya Kabir, ọba tó tóbi, à ń béèrè tó tóbi lọ́dọ̀ rẹ, náà wà dójú àdúrà tì ọ lọ́hùn. Gbogbo tó ti ṣe tí ń jà ánú lọ́bẹ̀ nìkọ̀ọ̀kan ọlọ́mọ fọwọ́ bàjẹ́ kan. Ya Kabir yìí, a ní àdàdí rẹ̀, yóò máa jẹ́ 232. Àbí? Ọlọ́run, àwọn abàsìkò yà fi ń béèrè lọ́dọ̀ rẹ. Gbogbo tó tóbi lóore ọlọ́run mú sàṣẹfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run oore bá ń kọ̀bì. Tó tóbi olùwà ṣe é fún mi àmì. Oore tí yóò kọ̀ tá a yàyà. Olùwà ṣe é fún mi àmì. Oore bá ń kọ̀bì. Tó tóbi olùwà ṣe é fún mi àmì. Oore tí yóò kọ̀ tá a yàyà. Olùwà ṣe é fún mi. Ọlọ́run gbogbo bí alọ́mọ sí o. Tóbi ọlọ́mọ ṣàṣẹ fún wa. Àwọn ọkọ wọn ló ń ṣoore fún wa. Lẹ́nu iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wọn ló ń jẹ́ ara oore gbà. Ọlọ́run jẹ́ ara oore ńlá ńlá gbà. Owó ńlá ńlá ni ojú wọn máa kó fún wa. Gbogbo nǹkan tá a bá máa ṣe ìkan ńlá ńlá ni o ṣe. Ilé ńlá ọlọ́run jẹ́ abáwọn kọ́. Mọ́tò ńlá jẹ́ abáwọn bọ̀. Gbogbo àyè kíkà àyè ńlá ńlá ọlọ́mọ ṣàgbé àdébẹ̀. Kàsí àti mi wọ̀ ọ̀rọ̀ kàsí já àná wọlé tọ̀ wá. Àwọn ìyàwó wa náà já àná wọlé tọ̀ wá. Dákùndákùn ọlọ́run oore tó tóbi ni o ṣe fún wa. Sáánú wa o. Wọ́n ní akọ́ba tó tóbi ni ọ́n kò sí kékeré nu sẹ́ẹ̀ rẹ̀ kò sí kékeré nu ọkọ̀ rẹ̀. Dákùn ọlọ́run.
so the keke fa olorun ore na na ni o ma se fun amen ala gbo awe ni olorun e ja se amen ele kana amen ele keta ni ya gafur olorun avidente asiko yi bi o ada di tire oje 1286 1286 abi olorun sa gba fun olorun amen ya gafur yi Ya Kabir, what is it? Oh, Ya Kabir. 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 Ene ketawa ni ya kafu. Ono bala foriji tutuma Kenya. Abel. Bẹ́yẹn bá lé tí ọba bá ẹsẹ̀ náà ni kò sí ti ń jẹ́gun ẹsẹ̀ ni kò sí ti ń jẹ́yà ẹ̀sán ẹsẹ̀ ni téèyàn ọba jẹ́sẹ̀ wá fẹ́ gbẹ̀sẹ̀ ẹ̀sán dáadáa ni ọgbà àbí ọlọ́run ìyẹ́wó ẹsẹ̀ tí ń fà wá sẹ́yìn bóyá àwọn tó bí wa ní ẹ̀dá ni àbí ẹ ti da ṣáájú ká tó dáyé àbí gbà dáyé ní ẹ̀dá àwa wa náà la dá ẹsẹ̀ náà tó wá dègún. Tó dìbínú tó ti gbóhùn bínú ọlọ́run ọba aláforíjì ni ọ ọba aláàánú ni ọ jáàánú rẹ jí ó lé wa bá kò forí àṣìṣe wa jì wá kò forí àṣìṣọ wa sì wá àmọ̀ṣe àtà ìmọ̀ṣe wa ọlọ́mọ́sàforí ẹ̀ jì wá gbogbo ìlóhùn tọ́jẹ́ ìyà ẹ̀sẹ̀ nínú ayé ni ọlọ́mọ́sàbáni parẹ́ ẹ̀sẹ̀ tẹ́yìn ọwọ́ àṣẹ tó fi bínú mẹ́jà bá ọmọdé bẹ̀ dákun ẹni tí ó máa ti bínú sí wa bóyá sẹ́ni fi bínú ọlọ́jọ́ foríjì wá báni rọ́ọ̀kú foríjì wá káwárí kẹ rẹ káwárà nù rẹ ẹsẹ̀ tá a sẹ̀ tó kéré àtẹ̀yí tá a sẹ̀ tó tóbi ẹsẹ̀ ká o kéré náà dọ́sà tí a foríjì wá ọlọ́run. Ìwú ore ni ojú a máa gbọ́rùn. Mẹ́jọ a gbọ́rùn ìbànújẹ́ ọ̀rọ̀. Mẹ́jọ a bá wọn pèpè ìbànújẹ́ ọ̀rọ̀. Mẹ́jọ a rìsífù kọ́ọ̀lù ìbànújẹ́ ọ̀rọ̀. Mẹ́jọ wo torí wa pè yàn lórí ìbànújẹ́ ọ̀rọ̀. Mọ́sìjẹ́ wo pè wá torí èèyàn lórí ìbànújẹ́ ọ̀rọ̀. Ọlọ́run ọba mi ọba olóore fi nígbà mi àwọn olóore kì máa pè mí ká ṣe mí lóore. Kò sí útúbà kankan tí ń pín àdéhùn.
Amenya ni lusura to fatia ogbe asi fasala to pari e sura to fatia na lajo ke olorun wa wole ni ogo le ke ko to mo ninu wa wa wole nti o dele ke to fi mo fatia wa wole ni o ma ke adadi ya bashir tirikinu ye eh 302 one 302 ni Yabashir. She alone my family. 300 in a row, 200. Yam, 10, 512. 512 loom, Yabashir. 512. 512. Along, if you are in a day. I'm at your case, what a fighter. When I be fighting as a total daughter. Wala ya barka mejeje to sokale si wala ye mejeje tin benu suratul fatiha wono kore maranu tin benu suratul fatiha wa wono bebe meta tin benu suratul fatiha wala dua meta tin benu suratul fatiha wala nteyo debe teyan ko to bi kese eyan ko eyan gbo kese to bodo sele Ale ni pe Olorun Musa so wa gairi magdubi alayhi amin Olorun mo je ari binu re mo so wa mo Olorun mo ni aka ki o mo so ro wa mo si ti nati wa mo wa ala wa wo la ni ta de Musa gbadu eni kokan je le fatia bismillahir rahmanir rahim صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الله آمين بما يقول سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين اللهم صل وسلم على عين رحمة ربانية وليكو تاتي متكي قتل ايتاتي من مركز لفوون والمعان ونور لأكوان متواكنتي لأدمي سوى لأكي رباني البركة لأستوي في مزيون الأرباء لملاتي لكل متعرض من البرور والمعان نور كلالة من لازم الأن تبيك ومك لأعيط بأمكنتك اللهم صل وسلم على عين الأكي لتتجلى منها ورسل أكوائك المعرفة لأكوان سراتيك التاني لأسكوني اللهم صل وسلم على طلعت لك بالاك كنسل يا سامي وفادتك منك اليك انت نور مثل يا سامي صلى الله عليه وعلى اله وصحبه تعرفنا بالله اقبالنا لو عليك اقبالنا لو عليك تتوسي ايام تمي تتوسي ايام تمي كلا دامي باسفه Se to aye mi ko jasi ro se to aye mi ko jasi